January. Bàbá wa dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí pé ẹ jẹ́ ká rí òpin oṣù kìíní. Just some moments ago, Bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn, we shouted and greeted ourselves Happy New Year. a kíra wa pé a kú ọdún tuntun. And we can say, Oh God, I have in ages past, and hopes for years to come. A shelter when the thundering blast, and I eternal before that in others of heart is from everlasting thou art God, and all your years you have not changed. Pé ìwọ Ọlọ́run ò yí padà. Before any mountain you are. Ṣáájú gbogbo òkè Before ìwọ any Ọlọ́run ti wà. hills you are. Ṣáájú gbogbo àwọn òkè kéékèèké And life ìwọ is Ọlọ́run just ti wà. moving just like a dream. But one day we shall land safely at the celestial city. Lọ́jọ́ kan àágúnlẹ̀ láyọ̀ nínú àwọn ọ̀run No lọ́wọ́. matter what we pass through here, Ohunkóhun yòówù ká là kọjá níbí. you are our sufficiency. Ìwọ ni tító wa. You are ahead. You have gone ahead. O ti lọ ṣáájú wa. And you are holding our Ẹ hands. sì di ọwọ́ wa And we are mú. following you. À ń tẹ̀lé ọ. And we shall land safely one day. À á sì gúnlẹ̀ láyọ̀ lọ́jọ́ kan. This morning, minister to us. Amen. Strengthen our hearts. Amen. Speak the word of faith to us. Amen. Prophetically address us. Amen. In Jesus' name we pray. Jésù Amen. ni a gbàdúrà. The conclusion of my January 3, the first Sunday of the year, which I will call the conclusion of the series of 2021 New Year messages. Kí n sọ pé kí n ṣe àṣekágbá ẹ̀kọ́ tá a ti ń bá bọ̀ láti ọjọ́ kẹta oṣù kìíní yìí tí ń ṣe ọjọ́ ìsinmi àkọ́kọ́ kí n ṣe àṣekágbá rẹ̀ láàárọ̀ yìí. I titled the message then, Nígbà náà mo pe àkórí rẹ̀ ní God has a higher, brighter, and bigger plans for you. Underline the languages I'm using. pé Ọlọ́run ó ní àwọn ohun tó ga tó mọ́lẹ̀ tó tóbi I ìyẹn ètò repeat, tó ga tó mọ́lẹ̀ tó tóbi fún wa higher, tó ga brighter, tó mọ́lẹ̀ bigger plans. àti àwọn ètò tó Just tóbi. wait and expect that 2021. Ká ṣàdúró ká máa retí àwọn nǹkan wọ̀nyí lọ́dún I eléyìí. said, God will satisfy you as you, not if, as you, not if. Mo ní Because Ọlọ́run á tẹ́ Ọlọ́run. God is expecting you, He knows you will surrender. As you surrender to His will, God will satisfy you. Pé Ọlọ́run á tẹ́ Ọlọ́run bó o ṣe ń jọ̀wọ́ gbogbo rẹ̀ fún un kì í ṣe pé bó o bá a ṣùgbọ́n ó mọ̀ pé wàá jọ̀wọ́ gbogbo rẹ̀ fóun pé á tẹ́ Ọlọ́run. The word of God as anchor. You will sprout if that word, which is our anchor, and it anchors you, Ọ̀rọ̀ Ọlọ́run you will sprout and accomplish His purpose for your life. Ọlọ́run tó ń jẹ́ ìdákọ̀ró wa ìyẹn ni pé tó bá ti jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó jẹ́ ìdákọ̀ró rẹ lọ́dún eléyìí pé wàá rú wàá sì mú ètò Ọlọ́run ṣẹ fún ayé rẹ. Because He has a sure and everlasting covenant of mercy and kindness and good of kindness, good and compassion for you. Nítorí pé ó ní májẹ̀mú àánú ìdárasí ni àti ojúrere sí ọ nínú ọdún eléyìí. These are the things we have addressed. Àwọn nǹkan tá a ti wò sẹ́yìn But to nìyí. conclude this morning, let me announce. Wọ́n láti ṣe àṣekágbá rẹ̀ láàárọ̀ yìí. You will go out with joy. Wàá lọ pẹ̀lú ayọ̀. I repeat, you will go out with joy. Ìwọ pé wàá jáde pẹ̀lú ayọ̀. And be led forth with peace. À á sì fi àlàáfíà sí atọ́nà rẹ̀. Mountains Àwọn òkè and hills òkè ńlá àti àwọn will òkè break kéékèèké forth before you. wọ́n á bú sáyọ̀ níwájú rẹ̀. That's what I'm addressing this morning.
ohun tá a fẹ́ gbé yẹ̀wò láàárọ̀ yìí nìyí. But to make us know where we started and what actually we are talking. pé ká lè mọ ohun tí a ń sọ̀rọ̀ nípa bíbí tí a ti bẹ̀rẹ̀. Isaiah chapter 55. Nínú That's ìwé where we Àìsáyà. brought out all our points. inú ìwé àìsáyà orí karùnléláàádọ́ta Verse láti mú gbogbo ẹ̀kọ́ 8 yìí. and 9. ẹsẹ̀ ìkẹjọ àti ìkẹsàn rẹ̀. I use the Message Bible translation for my topic. That is where I got my topic. So we will still read from the Message ẹ̀yà bíbélì tí wọ́n ti mú kókó yẹn gan ni. or New Living Translation. Higher, brighter, bigger, bigger. ètò gíga ètò tó mọ́lẹ̀ àti èyí tó tóbi. Let's look at 8 and 9. ìwé àìsáyà As a orí reminder. karùnléláàádọ́ta ẹsẹ̀ ìkẹjọ. Yes. nítorí èrò mi kì í ṣe èrò yín bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi ni Olúwa wí. Don't forget, ẹ má gbàgbé there are many thoughts in the human eye. ọ̀pọ̀lọpọ̀ èrò ló wà nínú ọkàn ènìyàn. Only the purpose of God will be accomplished. ètí ọlọ́run nìkan ló lè wá sí ìmúṣẹ. The way you are thinking, I address that very much, and I continue to remind us. The mo way sọ̀rọ̀ you are lórí yẹn thinking lọ́pọ̀lọpọ̀ bá a ṣe ń ronú. is different from the way God is ó thinking. yàtọ̀ sí ìrònú ọlọ́run. Don't forget, Ẹ má gbàgbé. our thought is evil continually. pé èrò ọkàn ọmọ ènìyàn ibi ni lójoojúmọ́. So God knows that, ọlọ́run mọ ilé yìí. and He has a bigger plan, Ó sì a ní ètò higher tó ga. plan, a higher thought, more than the way you are thinking. èrò tó ga ju tiwa lọ ju ti èyí tí God àwọn will olùwàwò never fún wa. address you according to your thoughts. ọlọ́run ò ní bá wa lò gẹ́gẹ́ bí èrò That ọkàn was wa. why we are brought into the church. Let me remind you ìdí tá a fi mú wa wá sínú ìjọ that nìyí you kí n rán wa should be létí. renewed in the spirit of your mind. pé kí ọkàn wa kó lè mú ká tú bí èrò ọkàn wa kó di títún dá. When our spirit is renewed, tí a bá ti tú èrò ọkàn. it is only tú ọkàn then wa we dá. can accomplish God's purpose. ìgbà yìí gan ni ètí ọlọ́run lè ṣe nínú For ayé wa. instance, bí àpẹẹrẹ man can never forgive. ó ṣòro fún ènìyàn láti dá. Man will retaliate. ènìyàn á máa gbẹ̀san. I was reading, there's something that struck my mind this morning as I was reading. kinní kan kàn mú mi lọ́kàn láàárọ̀ yìí bí mo ṣe ń kà á. It was the title of the book of the first black African bishop in South Africa, Desmond Tutu. àkòrí ìwé bíṣọ̀bù àkọ́kọ́ tó jẹ́ aláwọ̀ dúdú ní ilẹ̀ áfíríkà níbí orúkọ rẹ̀ ní I think he wrote that book after the apartheid has fallen. He said, no forgiveness, no future. ó kọ àkòrí ìwé yìí pé láìsí ìdáríjì I kò was sí ọjọ́ curious. ọ̀la. I will still search for it and read. But it was màá this sì ka morning. ìwé yìí. I will still search and read. Màá But sì there's wá something màá kà á. he brought out there. Ó kàn ń gbìyànjú He àti was mú talking kinní kan about jáde South níbẹ̀. Africa. He said, summary of what he was trying to say is that àkójọpọ̀ nǹkan tó gbìyànjú àti sọ ni wípé if they seek for justice, justice of retaliation, South Africa will be crushed to ashes. wípé tá a bá ń fẹ́ ìdáláre àbí ìdáláre Ìdájọ́ tó mú ìgbẹ̀san lọ́wọ́ pé gbogbo orílẹ̀-èdè yẹn á dèrú. that is all South Africa will perish if they are seeking for such. Ẹ ṣe pé wọ́n á parun, wọ́n á dèrú, they will become wọ́n á archers. dasán. So they will be rendered useless. ìdílé kí ìdílé, any family orílẹ̀-èdè kórílẹ̀-èdè any nation tó bá ti jẹ́ ìdájọ́ ìgbẹ̀san la ń retí that is láàrin expecting ẹbí, judgment and ilé yẹn á retaliation wó, that á is wó. within the family such family will Ẹnikẹ́ni be rendered useless. ẹnikẹ́ni any man tínú ẹ̀ ò bá yọ that is kó not dáríjì appeal kò ní ọjọ́ ọ̀la. to forgive such Àkòrí- people àkòrí ìwé ẹ̀ have nìyẹn. no future. That is the topic of that The book. man naturally will never forgive. gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn Man will never say sorry. ó ṣòro fún wa láti dáríjì àti ká Man sọ will pé never admit mo his tọrọ error. àforíjì He will never admit his error. pé ó ṣòro fún ènìyàn láti sọ pé mo Man jẹ̀bi. is selfish, oníbàtara ẹni nìkan lè nìyàn. highly egocentric. God is thinking higher. pé ọlọ́run ń ronú gíga. You are reading the Bible. Let me hear before, because I have a short time. I don't think the way you think. The way you work isn't the way I work. The way you work is not the way I'm working. For as the sky soars Yes. high above earth, Yes. so the way I work surpasses the way you work. Surpasses. You are reading.
And the way I think is beyond the way you think. Yes, oh God. Just as rain has no descent from the skies. And don't go back until they've watered the So earth. the summary of my message is that what we are thinking today, God has a bigger plan. You can be àkójọpọ̀ ohun weeping tí mò ń today sọ and ni be wípé thinking and thinking bá a that ṣe ń ronú trouble is lónìí coming. ọlọ́run ti God is seeing joy ahead of you. ayọ̀ lọ́lọ́run rí níwájú wa What is giving you sorrow today, joy is ahead of ohun you. tó mú bànújẹ́ lọ́wọ́ lónìí yẹn ayọ̀ lọ́lọ́run For rí lẹ́yìn rẹ̀ instance, gẹ́gẹ́ bí àpẹẹrẹ When, like I was saying on Tuesday, bí mo ṣe ń sọ lọ́jọ́ when they told ajé Joseph tó kọjá that when they told Jacob that his child, they brought his clothes and the child maybe an animal has killed the child. nígbà tí wọ́n mú aṣọ ọmọ rẹ̀ wá báyìí pé bóyá àmọ̀ bóyá ẹranko ló pa jẹ He was in sorrow. ó wà nínú ìbànújẹ́ There was famine, ìyànmú and he sent all his children, ó wá rán gbogbo ọmọ rẹ̀ and they came back again. Simeon was arrested in Egypt, wọ́n padà wálé pé wọ́n tún ti dá símónì and they ló wanted sọ̀rọ̀ to o take Benjamin away. wọ́n fẹ́ wá mú And benjamin he lọ said, joseph lọ Simon is gone, Simoni and tẹ̀lé. now you want to take away Benjamin. wọ́n tún fẹ́ mú benjamin dání lọ And look at the bigger plan ahead. ẹ wo ètò ńlá tí ọlọ́run ní fún wọn Look at lọ́jọ́ the wájú bigger plan ahead. ẹ wo ètò ńlá tọ́lọ́run ní fún wọn And he ended his life joyfully. ó sì gbẹ̀yìn ayé We rẹ̀ end ayọ̀ your tó parí life rẹ̀. joyfully. ìwọ náà wàá fayọ̀ parí ìrìn àjò rẹ̀ That was what I call the all-wise God on Tuesday Bible study. òun ni mo pè ní ọlọ́run ọlọ́gbọ́n jùlọ So, ní ẹ̀kọ́ his ìbéèrè thoughts tó are higher. kọjá Don't look at your present situation. má wo ipò tó wà Your lónìí present o condition can never determine your future. ipò tó wà lónìí kò lè sọ bí ọjọ́ ọ̀la rẹ̀ Cooperate ṣe with God and ìwọ let ni God kó have His way in your fọwọ́sowọ́pọ̀ life. pẹ̀lú ọlọ́run That kó mú ètò plan ìṣẹ̀dá ayé of rẹ̀. God for you will surely come to pass. ète tó ní fún ọ yìí á wá sí ìmúṣẹ. I'm addressing my topic now. Lọ sí Isaiah ìwà 55 verse 12 in Amplified Bible ìwé Translation. Àìsáyà orí karùndínlọ́gọ́ta And I ẹsẹ̀ amplify ìkejìlá Bible rẹ̀ and I will address just 4 points, short kókó mẹ́rin ni points. mo kàn fẹ́ wò lábẹ́ rẹ̀ kókó kéékèèké mẹ́rin. And I will finish everything now because the message will end with January. You will go out with joy. wàá jáde pẹ̀lú ayọ̀. Amplified Bible Translation is talking. For you shall go out from the spiritual exile caused by Wait, sin. don't rush me now. The language used there is èdè tó lò níbẹ̀ yìí even more certain ó tún dájú jù than the one I've written down. ju èyí tí mo kọ sílẹ̀ gan lọ. I wrote will and it said shall. pé You dájú those of you tó who know dájú language, you know what I'm talking. èdè òyìnbó là ń sọ̀rọ̀ nípa níbí báyìí. Take it again. Betty. For you shall go out. You ìwọ point to yourself. I tọ́ka sí ara rẹ̀ pé èmi shall go out máa jáde with joy. pẹ̀lú ayọ̀. Wherever I am now that it appears desolate, ibikíbi tí mo bá wà báyìí tó dàbí any ahoro difficulties that I find myself today, àbí bóyá nínú wàhálà kí wàhálà tí mo bá bára mi Dele lónìí. Owóẹ̀yẹ shall go out with joy. èmi Kúnlé máa jáde pẹ̀lú I'm ayọ̀. going out of this situation with máa joy. jáde kúrò nínú pákáleke yìí pẹ̀lú This ayọ̀. year 2021, Lọ́dún I, tuntun Peter, yìí. is going out with joy. máa jáde pẹ̀lú ayọ̀. I am going out with joy. mò ń jáde lọ pẹ̀lú ayọ̀. I'm moving out of this place with joy. mò ń jáde kúrò níbí yìí I'm pẹ̀lú moving out ayọ̀. of this present condition with joy. màá jáde kúrò nínú I'm ipò tí moving mo wà on. I'm yìí moving pẹ̀lú ayọ̀. on. mò ń I'm moving tẹ̀síwájú on. I'm mò ń moving on with tẹ̀síwájú joy. mò ń tẹ̀síwájú pẹ̀lú ayọ̀. No more static. No more static. I'm moving ìdádúró ò out sí with mọ́ joy. adúró bí Nothing adágún odò ò can sí hold mọ́ me down. kò sí Nothing can ohunkóhun tó hold lè me mú mi mọ́lẹ̀ down. mọ́ Nothing can hold me down Ohunkóhun ò lè here. dè I'm mí moving mọ́lẹ̀. out with mò joy. ń jáde pẹ̀lú ayọ̀. In Jesus' name we pray. ní orúkọ Shame. ohun tí mo sọ ní Amen. pé padà. You are leaving this condition. You are moving out of this Òun condition. jáde kúrò nínú Amen. Moving Amen. out. Moving out Amen. with joy. Amen. You are moving Amen. out with joy. Amen. Joy. In the name Amen. of Jesus. In the name of Jesus. Amen. You are reading the Bible. For you shall go out from the spiritual exile, cast by sin and evil into the homeland. You are reading.
into the homeland with joy Yes. and be led forth by your leader, the Lord himself. You will be led by who? My leader, Jehovah Sabaoth. the Lord himself, Jehovah Sabaoth. Olórí ogun ló máa ṣáájú The rẹ lọ. captain, Amen. Tani mo ló máa ṣáájú rẹ lọ. the captain, Olúwa àwọn ọmọ ogun fúnra ara rẹ̀. Jehovah Sabaoth Kí ni mo gbórúkọ himself, rẹ̀? Olúwa àwọn ọmọ ogun fúnra Ó máa rẹ̀. ṣáájú rẹ lọ. he will lead Ó máa you, ṣáájú mi lọ. Ó máa ṣáájú rẹ lọ be báyìí. your foreigner. You are reading the Bible. The Lord himself The Lord himself. and his words Àti ọ̀rọ̀ rẹ̀. Ó ń kà á. God and his Yes. word. with peace. You will now move when the Lord is going out with you as the warrior. You Nígbà are tí Olúwa going àwọn ogun bá ti ń bá out ọ with lọ, peace. wà wá máa jáde Amen. pẹ̀lú You àlàáfíà. are going out with peace. Amen. Àlàáfíà. The mountains When you are going out with peace, Bó o ṣe ń lọ pẹ̀lú àlàáfíà yìí, the mountains will break forth into singing in your àwọn presence. òkè á máa bú Amen. sáyọ̀, wọ́n á máa bú sórin níwájú rẹ̀. Torí ká wọn òkè. Sọ bẹ́ẹ̀, no hill shall withstand you. Amen. You are reading the Bible. The mountains The mountains and the hills and the hills. shall break forth before you into They singing. will cooperate. They will cooperate. They will Òkè cooperate. kéékèèké No wọ́n one máa fighting wọ́pọ̀ pẹ̀lú against rẹ̀. you as mountains will laugh. They will rejoice with you. Amen. With you. Amen. And all the trees of the field shall clap their hands. Igi gbogbogbò. Pé àwọn igi á máa ṣàpẹ́ níwájú rẹ̀. Ó ní tí ẹ bá ṣe léyìí sí igi tútù. If you can do this to a Jésù green ló bí igi tree, tútù kí là á ṣe sáwọn igi gbẹgbẹ. Jesus Gbogbo igi represents igbó that pátápátá green tree. yóò What bá will ọyọ̀, happen to wọ́n á bá dry ọyọ̀, wood? wọ́n á bá ọyọ̀, wọ́n á bá ọyọ̀. All wood in the bush People will will celebrate congratulate with you. Wọ́n á kí ọ kú. Sọ Yorùbá torí àwọn tí ò gbọ́ gbogbo èdè tí mo lò. Tó o bá Àìsáyà orí kẹrìnlélógójì. Isaiah 44 kí n kàn fi ẹsẹ̀ díẹ̀ support. Àìsáyà orí Let's see what the Bible kẹrìnlélógójì says in verse 23. Let's see how ẹsẹ̀ the Bible kẹtàlélógún rẹ̀. verse 23. kọrin ẹ̀yin ọ̀run Bẹ́ẹ̀ni, nítorí olúwa ti ṣe é bẹ́ẹ̀ni, kígbe ẹ̀yin ìsàlẹ̀ ayé bẹ́ẹ̀ni, bú sí orin ẹ̀yin òkè ńlá bẹ́ẹ̀ni. igbó àti gbogbo igi inú rẹ̀ nítorí olúwa ti ṣe o. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, olówó orí mi o. Èdùmàrè Àléwì lè ṣe. Olúwa sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Amen. nítorí olúwa ti ra Jákọ́bù padà ó sì ṣe ara rẹ̀ lógo ní Ísírẹ́lì. Sing, O heavens, for the Lord has done it. Shout, you depths of the earth, break forth into singing, you mountains, O forest, and every tree in it. For the Lord has redeemed Jacob, and he glorifies himself in Israel. Foundation of moving out with joy. Ìpìlẹ̀ pé kó The jáde pẹ̀lú foundation ayọ̀. of going out with peace Ìpìlẹ̀ pé kó is jáde pẹ̀lú the àlàáfíà. power of redemption. Òun ni agbára ìràpadà. God redeemed us. Pé Ọlọ́run God ti rà wá has padà. taken us out. He paid the price in the market. Pé ó ti san Took gbogbo us gbèsè out nínú of the ọjà. market. Ó wá mú wa kúrò nínú ọjà. And those who are making meetings on you, Àwọn tó wá ń ṣèpàdé they have lórí ayé failed. wa. They have failed Wọ́n this ti year. kùnà. Ó sanwó rẹ̀. He paid. Ó gbé wa kúrò lórí àtẹ. He took us off the counter. Gbogbo ẹjọ́ wẹ́wẹ́ lórí ayé rẹ̀ ó dasán nínú ọdún yìí. Every Amen. upon us is in vain. Jesus paid the price. Jésù ń san gbèsè rẹ̀. He delivered us from the power of sin. Ó gbà wá kúrò That's lọ́wọ́ agbára why you ẹ̀ṣẹ̀. cannot deliver yourself from your old nation. You can't help A lè yourself. gbára wa lọ́wọ́ The ẹ̀dá moment you ẹ̀dá wa. rise, say, God, I can't deliver Ní kété tá a myself. bá ti I sọ can't pé do it. I can't go Olúwa mi ò alone. gbára mi mi ò lè máa dá rìnrìn The àjò Lord will yìí. step into your case. Ọlọ́run á ti ẹ̀sìn Amen. ọ̀rọ̀ wa. The Lord will step into your case. Ọlọ́run á dá sí ọ̀rọ̀ wa. Either demons,
ìbá or ṣe human ẹ̀mí beings, òkùnkùn àbí ènìyàn. let them gather together anywhere and make meetings. All the Kán máa meetings kóra they wọn make jọ, on kán your máa case ṣèpàdé. will never come to gbogbo pass. ìpàdé kípàdé lórí That's ọ̀rọ̀ wa why kò you ní are wá sí going ìmúṣẹ. out with joy. òun là á fi jáde Because pẹ̀lú ayọ̀. God, through Jesus, has redeemed us from the powerful enemy ọlọ́run nípasẹ̀ jésù kristi ó ti rà wá padà kúrò lọ́wọ́ alágbára ni. who said, no way. tó ní kò sọ́nà. Who is speaking when God is not speaking? ta lẹni tó ń sọ̀rọ̀ Who is nígbà tí ọlọ́run ò commanding bá when God is sọ̀rọ̀. not ta commanding? lẹni tó ń pàṣẹ nígbà tí ọlọ́run ò Say it pàṣẹ. out. Jesus paid the price. sọ fún Jesus wa pé paid the Jésù san price. gbèsè rẹ̀. Jesus paid the ó ti price. san gbèsè rẹ̀. He has stopped the mouth of the lion. ó ti pa kìnìún ní lẹ́nu mọ́. The blood of Jesus has stopped the mouth of the lion. ẹ̀jẹ̀ jésù ti pa kìnìún ní lẹ́nu mọ́. God is satisfied on my case. bàbá God ti is ṣe ètùtù lórí ọ̀rọ̀ appeased. mi bàbá ọlọ́run ti gbé ètùtù. Torí inú Ọlọ́run yọ. because God is happy. Kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ yọnu, ó ti yọnu sí none pẹ́. that he has just done Ìjọ that tó he bá has ti rí that ọba has ẹ̀ been tó done dìde for pé a mo very débi long òde time. dá ìrìn àjò ayé rìn. any day he sees you that Tó you tútù appear that you ìkùkù cannot ṣe. handle it A alone. ní mo ti ń retí ẹ ti. he will only tell you I've been Mi ò expecting bá you. ọjà. I'm not fighting you. Torí inú mi yọ sí ọ. because I'm Ẹni bá bá pleased ọjà, with ó bá mi you. jà. anyone that is fighting Ẹni you is bá fighting fọwọ́ me. kàn ọ́, ó fọwọ́ kàn mọ́ lójú. anyone that touch you touch Ẹni bá my dìde lòdì sí ọ, ó dìde lòdì sí two piece Ọlọ́run. of my heart. Because you are being redeemed. torí pé a ti di ẹni rà padà. Àti gbé ọkọ̀ lórí àtẹ. we are no more on the counter. Ọ̀tá ò lè jẹ lórí ayé rẹ mọ́. enemy Amen. don succeed over your life. Gbòǹgbò, the root gbòǹgbò, the root gbogbo òkè yóò tẹríba. of every Gbòǹgbò, mountain ayọ̀lẹ̀ fi jáde. every mountain we bow. Àlàáfíà làáfẹ́ go tọ́. out with joy. Kókó tó sólóró nìyẹn o. that is the point that uphold it. A ti rà mí padà. I be redeemed. Ìrà padà. Ẹ̀rẹ́ ló rà mí padà. Ìrà padà. Mo dánmọ́ lọ́rùn títí láì. Let that be settled in your mind. ẹ jẹ́ kélé yìí kalẹ̀ If lọ́kàn wa. Christ did not pay the price, tí jésù ò bá san gbèsè yìí. there could be market going on every time. ìdúnàdúrà lè wà ní gbogbo ìgbà. But all the markets ṣùgbọ́n going gbogbo on. ìdúnàdúrà wọn. You know, on Friday we were here praying, and the Holy Spirit just reminded us that lọ́jọ́ jímọ̀ àwà níbí à ń gbàdúrà ẹ̀mí there mọ́kànlá wa is a létí market pé ìdúnàdúrà wà o. that some people are planning pé àwọn away, kan nájà and the storm is coming from somewhere. pé ìjì yẹn ń bọ̀ láti ibì kan. But that storm will never come to pass. pé kò lè wá sí ìmúṣẹ. It won't come to pass. kò lè wá sí ìmúṣẹ. Ìdí ẹ̀ ni pé Reason afẹ́fẹ́ being- àti jìgbà tí rẹ̀ gbọ́. here and storm. Ìbá ṣe ìbínú rírọ̀kùn, ìbá ṣe èṣù tàbí ogun. Fómi Kò náà. sí omi tó lè rí ọkọ̀ náà tí Olúwa ọ̀run àtàyè wá. Wọ́n yóò bínú nílé ṣe fẹ́rẹ̀. Gbọ́gẹ̀jẹ̀ wọ́n yóò bínú nílé ṣe fẹ́rẹ̀. Because we have been redeemed. torí pé a ti di ẹni rà padà. Kì í ṣẹ̀jẹ̀ ewúrẹ́. Tàbí Bí tọmọ màlúù, not ready. ẹ̀jẹ̀ rẹ̀ ló fi rà mí. kó pariwo lásán. let them be making their noise. Ìmọ̀ náà kì yóò ṣẹ. it will not come to Ìmọ̀ náà kì yóò pass. It dùn. cannot come to pass. Bọ́n ṣèpàdé òjòjò.
He helped them hold the meeting of ẹrù tí sickness. Jésù rù a ò ní rù mọ́. Amen. mi ò ní rù I will mọ́. never carry it mi ò again. ní rù I will mọ́. not carry it mi ò ní again. rù I will ìbànújẹ́ not be a mọ́. sorrow mi ò ní again. rẹ̀rù àìsàn I will mọ́. not be mi a ò rẹ̀rù load of ẹ̀ṣẹ̀ mọ́. sickness again. mi ò rẹ̀rù Not the ìnira load of mọ́. sin. Jésù ló rù ú. Jésù ti rù ú. Jesus orí mi ò Jésù ti rù ú. gbé. I can't be a orí dead. mi ò tèmi ò gbé. gbé. I cannot be a Orí dead. Jésù Jésù ìwọ nìkan ló tó gbé ó dẹ̀ Jesus, gbé. you are the nìkan only ni. one who can orí be mi a ò gbé dead. o. I can't be mi a ò dead. rú àìsàn mọ́. Èmi ò rú mi àìsàn. ò rú ìnira mọ́. Èmi ò rú mi ìnira ò mọ́. rú wàhálà Èmi ò mọ́. rú wàhálà mọ́. ìyà ẹni pẹ̀kú ní Ìyà tèmi ẹni ò bá pẹ̀kú ní bá. tèmi Eternal is o. mine. Èmi ò rú ìnira mọ́. Mi ò rú wàhálà mọ́. Bulls and goats and Lábẹ́ Eva. májèlé Red ẹ̀jẹ̀ Eva. ewúrẹ́ àti àgbò àti Let me read. ẹgbọrọ màlúù. Remind you to support my Àti topic. màlúù pupa. What God was telling them under the covenant that have been annulled. Ohun tí Ọlọ́run The bá wọn sọ nínú covenant that májẹ̀mú is tá a ti old, parẹ́ májẹ̀mú tó ti old, dògbó old, and is out of the way. tó sì ti kúrò lójú ọ̀nà. How much more today when we have a better covenant? Mélòó When the mélòó ìgbà tá a blood ní is májẹ̀mú on tó the sàn altar and tó wà níbi we pẹpẹ. have the high priest sitting tó majestically at lórí the right hand àlùfáà sì of God. jókòó nínú ọlá ńlá rẹ̀ lọ́wọ́ ọ̀tún I Ọlọ́run. was reading this morning where I was reading the Bible. I Mò ń just ka looked my Bíbélì head. níbì kan níbẹ̀ ní láàárọ̀ yìí. Exodus chapter 23. Ẹ́kísódù orí You kẹtàlélógún can read from 23. láti ẹsẹ̀ ìkẹtàlélógún. Underline the languages there. Exodus 23. Ẹ jẹ́ kí àwọn èdè tó wà níbẹ̀ yé wa. Ìwé Ẹ́kísódù orí Read from kẹtàlélógún ẹsẹ̀ 23. I'm kẹtàlélógún reading down to 26 or 28. títí dé ìkẹrìndínlọ́gbọ̀n àti nítorí tí áńgẹ́lì mi yóò ṣáájú rẹ So it's a go. yóò sì mú ọ dé ọ̀dọ̀ àwọn ènìyàn Ámórì. Then it was an angel. Today is the Lord himself. áńgẹ́lì wọn ló ní Ọlọ́run fúnra rẹ̀. Olúwa yóò ṣáájú rẹ̀. amen. Áńgẹ́lì tó ń ṣáájú wọn nígbà náà kí The ló angel orúkọ that lead them there. Jésù olùgbàlà ni áńgẹ́lì Olúwa tó ń ṣáájú. Jesus is the same angel. Bẹ́ẹ̀ kò tí ì kúkú oró. Though then it was not yet died Verse sorrowfully. 24. Verse 24. ìwọ kò gbọdọ̀ tẹríba fún òrìṣà wọn Tó bá tẹ bọ̀rẹ̀ ṣá. bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n. No. Wọ́n tẹ̀lé ayé. Wọ́n tẹ̀lé wọn. You don't follow the word. Verse 25. Don't worship any Áńgẹ́lì idol. mi ló máa ṣáájú rẹ̀. My Áńgẹ́lì angel Olúwa. will lead you. Èmi Jésù ni mo máa ṣáájú I, rẹ̀. Jesus, will lead you. ẹ̀yin ó sì máa sin Olúwa Ọlọ́run yín. Tó bá tẹ wá ń jọ́sìn. If you now Má worship, kúrò ní díẹ̀ kọ́ o. Don't Má move yà out kúrò of ní the Bíbélì o. sermon. Má Don't- kúrò níbi ètò ògbàlà. Don't move away Má from kúrò the níbi Bible. ètò ògbàlà. Don't move away Má from kúrò the ní plan of nǹkan tí a salvation. pè ọ́ sí. don't move Máa away from what jọ́sìn, you are máa called jọ́sìn, for. Worship máa Him. jọ́sìn. Tó Worship bá Him ti ń is jọ́sìn, wọ́n máa ṣeré ẹ̀. As Èmi you are lórí worshiping, ìyókù. continue Mo wà praying. níwájú. I'm ahead of you. Mo wà níwájú. I'm ahead of you. Bíbélì rẹ̀ ń kà. òun ó sì bù sí oúnjẹ rẹ Tó o ti gbọ́. àti omi rẹ. Ọkàn rẹ balẹ̀. Just calm down. Ọkàn rẹ balẹ̀. Má jẹ́ káyà rẹ jára. Calm down. Don't be afraid. Ní ti jí nígbà tó Ọlọ́run gan sọ pé ó máa bá tó bá ń ka òfin. If you read the law, Ọlọ́run máa ń dojú ìjà kọ ọkùnrin. God normally Tó wages bá fẹ́ against yàwó. men. Tó bá rí i pé ìyàwó yẹn inú wọn ò dùn sí. If he Ó marry dẹ̀ ti wà nínú ilé rẹ̀. and he discover he's no more Kò fún interested in the lóúnjẹ. woman, Kò fún láṣọ. if he fail to give Kò that ṣe ṣe ọkùnrin woman sí. food, clothing, and Ọlọ́run gan máa the bí necessary thing, ọkùnrin yẹn. God will even be angry against that man. Kò fún lóúnjẹ. No food, Kò jẹ́ kó ráṣọ wọ̀. no clothes, Kò tún ṣẹ̀ṣẹ̀ ọkùnrin sí. and the necessity of life. Lọ́ọ̀ka fi wà rí nínú òfin. Go and read the law. Ó ti gbéyàwó kan. Ó wá gbé kejì. He now married another Ilé one. tó gbé sílé yẹn kò láìkẹ́ ẹ̀ mọ́. The first one, Kò fún lóúnjẹ. he hated her. Kò jẹ́ kó ráṣọ wọ̀. No food, Kò no ṣe ṣe ọkùnrin sí. clothing. Ọlọ́run á dojú ìjà kọ. God Ọlọ́run will bá ń wage ṣe war bẹ́ẹ̀. against him. Tí If God can Ọlọ́run do tó that, ń bá èèyàn ń jà tó God ti bẹ́ẹ̀. that fight man, Ọlọ́run yẹn ni ò wá ní fún ọ láṣọ. will he not give you? Kò ní fún ọ lóúnjẹ. Kò ní jẹ́ kára tù ọ́. Won't he give you all the necessity of life? Oúnjẹ tó o bá jẹ God will. amen. Any food you eat will be blessed by Má ní God. kó pọ̀ o. Don't say it's too Ẹja small. wẹ́wẹ́ méjì. Too low. Ìṣù àkàrà Too small márùn-ún. fish. Ìgbà 5 tí wọ́n loaves of súre bread. sí kí ló When kékeré tó ń Jesus ṣe. it was Lórúkọ multiplied. Jésù. That little thing you are doing will be multiplied Bless in your Jesus' food. name. Bless your water. Bùkún omi rẹ, bùkún oúnjẹ It will rẹ. take away diseases. Àwa mú àwọn àrùn. Because he Kúrò. knows the world is full of diseases. Nítorí pé ó mọ̀ pé inú ayé yìí kún Coronavirus fún is just àrùn. one of the many pandemics. So many Kòró are ìkan passed. nínú àwọn àjàkálẹ̀ àrùn tó pọ̀ ní So ẹyọ many, kan this péré is ni not the wọ́n first time pọ̀. in the world that people are using face mask. This is not the first time. Kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tán máa lo ìbòjúbomú. People have used
face mask long ago wọ́n when ti ń there was lò ó crisis and then the tipẹ́tipẹ́ whole nígbà world tí has wàhálà used bá face dé. mask. It's not the first time. kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí. This one will also pass away. eléyìí náà tún kọjá lọ. It will never come your name. kò ní yálé. Amen. Never enter your house. Amen. None of your portion. kì í ṣe I ìpín will make ìtìjẹ́. sure diseases are taken away from your midst. ó ní màá rí i pé Amen. gbogbo Miss. àjàkálẹ̀ àrùn náà mo palẹ̀ mọ́ kúrò. You shall save the Lord your God. He shall bless your bread and water. Water And I will take sickness from your midst. from your midst. àmú àìsàn Sọ bẹ́ẹ̀, kúrò ó láàrin mú àìsàn kúrò nínú ilé mi take pátákó. away disease Nínú àgọ́ ara mi from my family, pátápátá. from my body system. Torí ìwọ ló ń bá mi lọ nínú ìrìn because àjò. you accompany me. Mi ò ní fa ẹ̀sán lu ọdún yìí bí mo ṣe ń lọ I nínú will ìrìn not àjò. spend this year with sickness. Ó ti kúre lórí oúnjẹ àti omi mi. Because you bless my food and my water. Ẹnu ẹ ló máa fi sọ ohun tó gbàgbọ́ ló ń God sọ will ohun. confess Àrùn that. karùn-ún olórúkọ kórúkọ. Any sickness, Ó call mú it any kúrò ó name. lè ti débẹ̀ ó mú kúrò. Maybe it's Ó there mú already. kúrò You pátápátá. will remove it totally. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní Ẹ lajú àgbàdúrà. ẹ̀yin ọmọ Ọlọ́run. Ibi tí mo Open ń your kà yìí. eyes. We are Olùkọ́ reading. Bíbélì, ìgbó ṣẹ mọ́ Ísírẹ́lì lára. Did this place come to pass upon Israel? Ogójì ọdún ni wọ́n fi rìn ní aginjù. 40 years in the Nínú wilderness, nínú ibi tó òun wà. where the place that is highly sunny, Kò sí alárùn kan láàrin. no feeble Wọn among ò lo them. doctor for 40 years. They have no physician, Despite the fact pé wọ́n ń ṣẹ̀ lójú. though they sin daily. Kí mo ní wọ́n ń ṣe? Kí mo ní wọ́n ń ṣe? They sin daily. Wọn ò lọ lé doctor kan. They never visit any Ọlọ́run physician. dúró tí n tó sọ̀rọ̀. God stood by his promises. Kí á dúró tí ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ̀. Will he stand by his word in your life? Ní ríran rere. Èmi ríran rere o, Ọlọ́run yóò kíyèsí ọ̀rọ̀ rẹ̀ láti mú ṣẹ lórí ayé mi. He did that day Ó ṣe é nígbà náà lọ́hùn-ún. and this is better covenant. Májẹ̀mú tó Higher sàn. plan. Ètò If tó you ga. can do it for them, Tó o you bá will do lè it ṣe for fún me. wọn nígbà náà lọ́hùn-ún, wà á ṣe fèmí náà lónìí. Mo máa ń sọ fún yín mo nígbà tí mo wà ní school. I do Tọ́ bá rí tell gan, you tọ́ bá that sọ when pé I mo was still in the school, ń kàwé. school, Nǹkan tó ń jẹ́ kí n kàwé. when they talk of reading, Ni pé the only thing that inspire me to tí read, ìnàkí bá lórí ọ̀bọ lórí náà. that is, what is good for goose is good for gander. Thank you. Wọ́n àjọjọ fún wa kíláàsì ojú ènìyàn. Ó dẹ̀ ń dá fún ọ. Ìyá ló bí We ọ, are in ìyá the ló same bí ọ náà. class. Tó bá ti mú ọ páàsì máa Give ká. birth to by parents. If you can pass, therefore I should Tí ọdún bá pass ṣe as léè well. fún ọ lábẹ́ ẹ̀jẹ̀ ewúrẹ́. If you can do that under the blood Tí a ti mú kóòdù goat, lọ́nà tí that Jésù has been- jókòó ti ìjọ lónìí tó ń gbénu ọkàn wa. Olúwa á ṣe jù bẹ́ẹ̀ fún mi. God will do Ṣé kò more. ní ṣe jù bẹ́ẹ̀ fún Won't mi? he do more for you? Àbẹ́lẹ̀ àtijọ́ ni eléyìí ò lè ṣe mọ́. Or Tọ́lá ò lè ṣerú did- eléyìí mọ́. Can God do Tọ́lá ò more? lè ṣerú ẹ̀ mọ́. Can God not even Sọ do bẹ́ẹ̀ more? Olúwa yóò ṣe jù bẹ́ẹ̀ fún mi. Tell yourself, God Ó will ṣe do ju more eléyìí for nínú ayé me. mi. He will do more for me. In Jesus' name we pray. Ní orúkọ Tí Jésù, ẹ bá ń kà á lọ, Olúwa á rán agbọ́n. that he will send wasps, Wọ́n rán agbọ́n. send wasps. Agbọ́n bá ta orí wa mọ̀ nǹkan tó ń jáde. If you are being stung by wasps, we know what Olúwa á it rán means. agbọ́n. Oyin gan ò gbọ́dọ̀ ta ọ́. Even be, O ò ní ṣẹ́kù. you will not die prematurely. Mo ló ò ní ṣẹ́kù. You will die Amen. prematurely. None shall lose her young by miscarriage or Pé be ogun barren. iṣẹ́ kì í ṣe ìpín ìtẹ̀ wa pàápàá. Miscarriage Pé àbímọ is not kì í our ṣe portion. ìpín ìtẹ̀ wa. That we are barren is not our portion. You can have a waiting period for any reason known to God. Ìdádúró lè wà fún wọn ìgbà díẹ̀ o fún ìdí tó yé Ọlọ́run. And God knows the purpose for that waiting Ọlọ́run period. sì mọ ìdí fún ìdádúró rẹ̀. Sometimes He does that for even His elected, for His Ìgbà sake, mìíràn Ọlọ́run máa ń ṣe é fún àwọn àyànfẹ́ for a purpose. fún ìdí kan When He wants to bring something great tó out. bá fẹ́ mú nǹkan tó ga So it's jáde. not that God is fighting. Kì í ṣe pé bóyá He Ọlọ́run bá has wá jà. something better, Ó ní better, ohun tó sàn, greater, èyí tó brighter, sàn, tó greater, tóbi, brighter, tó mọ́lẹ̀, better, greater. èyí tó tóbi, tó You all mọ́lẹ̀, know tó Isaac. sàn. You all know Isaac. Gbogbo You wa all, la mọ̀ you Isaac. all knew the coming of Isaac. Àmọ́ You know the coming of Isaac. You Àmọ́- know the path of Isaac. You all know the story of the path. ìtàn rẹ̀, àmọ́ ìtàn rẹ̀.
And you know it was a special child. ẹ mọ̀ pé ọmọ tó You ṣọ̀wọ́n know the lójú coming ọlọ́wọ́ to the ọlọ́run world of Jacob and Esau. You all know wíwá the ayé story. Jákọ́bù àti Ísáù And so many gbogbo like that in the àlàmọ́ àti Bible. You know so ọ̀pọ̀lọpọ̀ many bẹ́ẹ̀ like nínú that in the bíbélì Bible. So many like that in the Bible. ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ nínú bíbélì So yours will be special. tìrẹ náà dá yàtọ̀ Yours will be special. tìrẹ á dá yàtọ̀ Amen. Yours will be special. tìrẹ á dá yàtọ̀. Amen. Why? Let me ìdí wo leave those verses because if I stay there, I won't mention my point. The gospel of Christ is that of great joy. When I ìrere say you are Jésù going ti out ayọ̀ with ńlá joy, ni tí mo bá sọ pé wà á jáde pẹ̀lú ayọ̀ n tó máa jẹ́ kó o fayọ̀ jáde ni pé what will make you to go out tí a with pè wá joy sí, what we are n called tí ó rà wá padà, what we n did tá a gbélé wa lọ́wọ́, what we were given n tá a fi bẹ̀rẹ̀ ìrìn àjò, what n we tí a use to start jókòó our tì, journey that we sit n with tí ayé wa dúró lé lórí, That our life ìrere stand upon. ayọ̀ ńlá. Kí ni mo gospel pè of great joy é o? the gospel of great joy Ẹsẹ̀ kan péré ni mo máa kà. just a verse Luke chapter 2 ìwé Lúùkù orí kejì verse 10. The Yes, sir. But announcement- the angel said to him, Yes, but the angel said to them, yes. do not be afraid, Don't be afraid. for behold, I bring you good news of a great joy, Good news of a great joy. which will come to all the Good people. news of a great joy. ìrere ayọ̀ ńlá áńgẹ́lì náà sì wí fún wọn Ó pé wà fún àwọn ẹranko. for the animals Ó yá sọ Yorùbá. áńgẹ́lì náà sì wí fún wọn pé má bẹ̀rù sáà wò ó mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá tí yóò ṣe ti ènìyàn gbogbo. Tí yóò ṣe ti àwọn ajá gbogbo. that will be ènìyàn gbogbo. Ẹ o. for Tí yóò dogs ṣe ti gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. for Israelites Tí yóò ṣe gbogbo àwọn òyìnbó. for the whites Tí yóò ṣe gbogbo àwọn èèyàn dúdú nìkan. for blacks alone Kí ni wọ́n pè é? for all Kí ni wọ́n pè é? for all Ayọ̀ ńlá. a great joy Ayọ̀ ńlá. a great joy Ìrere kí ni mo pè é? the gospel of great joy Ìrere ayọ̀ ńlá ni a fi gbà wá. we were delivered by the Ìrere ayọ̀ gospel ńlá of ni great a joy la fi rà wá padà. we were redeemed by the gospel of Nítorí great náà joy ayọ̀ la fi therefore bẹ̀rẹ̀ ìrìn we àjò. started the journey with Ayọ̀ joy lẹ́ jáde lọ. and we will go out with joy Ṣé ó yé mi? the way Má jẹ́ kọ́kàn understand yẹn dàrú. don't be confused Ìrere ayọ̀ ńlá ni. it's a great Ní abẹ́ the ìrere gospel ayọ̀ of ńlá great tó joy gbà wá. under that Tó grace bá ti dúró lábẹ́ ẹ̀kọ́ ìrere. if you sit under that Jésù gospel tí a kàn máa gbélébù crucify Christ fún ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀. for old man of sin Tí a dá lẹ́bi that was condemned tó parí ìdájọ́. That Tí ìdájọ́ ò ní wá end sórí ayé rẹ mọ́. that judgment will never come A upon you dá again lẹ́jọ́ a ò ní dá ọ he was lẹ́jọ́. judged you will not be judged Ó lọ sọ́run àpáàdì ò ní lọ sọ́run sended to àpáàdì. hell you will not go to hell A fún ní ìyè ká he lè fún ọ was ní given ìyè. life for you to gain A gbé life ìdìde láti gbé ọ he dìde. was raised for the Gbé purpose lọ sórí ìtẹ́ of raising you. láti mú ọ ga ju ọ̀tá he lọ. was taken to the throne to make you Ìròyìn ayọ̀ higher yẹn above any ayọ̀ ló máa fi jáde. that is the great news you'll be going out with joy Ó ní àlàáfíà ni a fi tọ́ ọ yín. said peace will be used to guide you Màá fi kókó méjì tìdí tó fi jẹ́ àlàáfíà. I will add just 2 points or 2 verses Mo the tiẹ̀ reason lè why sọ it's mẹ́ta mo lè joy sọ márùn-ún gan. I can even mention Bẹ́ẹ̀ 5 kan ṣe ẹ̀kọ́ ní kúkúrú. One, just gbogbo àwọn tó bá ti bọ́ sínú ìrere all pátápátá. those who enter into the gospel Tí Jésù ra ọkàn wọn padà. that Jesus Tí wọ́n redeemed rí pé their wọn ò lè soul dálé ayé gbé and láìsí they bíbélì surrender láìsí themselves rẹ̀ that they can't do it alone without láìsí Bible àgbélébù. without cross Ọmọ àlàáfíà ni. they are child of children of Gbogbo àwọn tó peace bá ti dìde tán dìde báyìí tán all di ọmọ those lẹ́yìn. who rise Tán up jókòó, tán and become the kẹ́kọ̀ọ́. disciple they sit down to learn Mark Ìwé orí Mark- kẹta ìwé Máàkù orí ẹsẹ̀ kẹrìnlá ó yan àwọn méjìlá kán lè máa bá gbé. selected or Gbogbo àwọn tó choose bá to ti ń dúró lábẹ́ ẹ̀kọ́ to tó dwell ń bá with him. Jésù ń jọ́sìn. All those who are under sermon 12 to worship abide of with Christ. him, láti to gbàgbé stay with him, láti dúró tì to be living with him, láti máa bá a to be gbé going out with him, kánjọ máa jáde and he's sending them out ó sì rán wọn jáde to heal the sick, láti preach mú the àwọn gospel, aláìsàn lára and to dé cast out devils. láti wàásù ìrere àti láti lé àwọn ẹ̀mí òkùnkùn give jáde them an assignment. ó fún All wọn of níṣẹ́ you who are taking one assignment
or the other in the name of Christ. In the name of Christ. gbogbo wa bẹ́ẹ̀ tá a ti yan iṣẹ́ ìránṣẹ́ kan nípasẹ̀ orúkọ Jésù. Àwọn méjìlá 12 of them kàn máa bá gbé to live with him kó lè máa rán wọn níṣẹ́. that he may send them an errand. If you are coming to the church tó bá ń wá sínú or you ìjọ are worshiping God in your house, àbí òun jọ́sìn you are nínú ilé rẹ̀, fellowship under the feet of Jesus, òun jọ́sìn lábẹ́ ẹsẹ̀ Jésù. you must be available for Christ to send you out to o do ní láti something. jọ̀wọ́ ara rẹ sílẹ̀ kí Jésù rí ọ̀ràn All of you níṣẹ́. that are doing that, gbogbo irú àwọn tó ń ṣe bẹ́ẹ̀ Jesus called them children of peace. orúkọ tí Jésù ń pè wọ́n ní ọmọ àlàáfíà. Kí ni mo pè? Kí ni mo pè wọ́n? Kí ni mo pè wọ́n? children of peace. In Matthew chapter 10, ìwé Mátíù orí kẹwàá when he sent them out 2 by 2 nígbà tó rán wọn jáde ní méjì méjì to go and preach the gospel, láti lọ wàásù yìn rere. let's read what he said ẹ jẹ́ ká ka ohun tó so sọ. that we will be able to know that as a child of peace, peace will surround you all your way through. ká lè mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ àlàáfíà àlàáfíà náà la yí wa ká Matthew 10, gbogbo tá a bá wà. Verse 13. ìwé Mátíù orí kẹwàá Matthew 10, ẹsẹ̀ ìkẹtàlá verse rẹ̀. 13. bí ilé náà bá sì yẹ kí àlàáfíà yín kí ó bà sórí rẹ̀ ṣùgbọ́n bí kò bá yẹ kí àlàáfíà yín kí ó padà sọ́dọ̀ yín. Àwọn ọmọ lẹ́yìn ló ní àlàáfíà yẹn. The peace Peace belongs to is the their disciples. possession. Peace is their inheritance. ogún ìní wọn They àjẹbí possess wọn peace. àlàáfíà. Peace is for them. àlàáfíà When you wà fún enter wọn. a house, say Tẹ́ bá dé ilé peace kílé kan. unto you. tẹ́ sọ pé Shalom. àlàáfíà fún yín. Shalom. àlàáfíà. If there are children of peace there, tí ọmọ àlàáfíà bá wà níbẹ̀. it means there are children of peace, there are children of trouble. ìyẹn ni pé àwọn ọmọ àlàáfíà wà Àbí? àwọn ọmọ wàhálà wà ìtumọ̀ rẹ̀ Abi, nìyẹn. there are children of peace. bí àwọn ọmọ àlàáfíà wà Anywhere they get to, ibikíbi tí wọ́n bá dé they are speaking the word of joy, tí wọ́n ń and sọ̀rọ̀ they are allowing peace to be within them and anybody on earth. bí wọ́n sì jẹ́ kí àlàáfíà kó The jọba main pẹ̀lú show that wọn is àti peace, àwọn they are children of ènìyàn peace. mìíràn tó ìrètán gbé lọ́wọ́ because of the gospel they are holding. ẹni tó jẹ́ oníhìnrere ó Any fi gospeller? ẹ̀jẹ̀ àgbélébù parí. Settle the rancor with the blood of the cross. A máa yé yìí. You will Ó understand fi better. ẹ̀jẹ̀ àgbélébù ṣe kí ni o. Settle everything with the blood of And the cross. All that bring enmity between tribes, between people. gbogbo ohun tó mú ìṣọ̀tá wá láàrin Ephesians ẹ̀yà says- àti àwọn ènìyàn. The enmity was nailed to the cross. pé ìṣọ̀tá yìí la And the kàn fún gospel àgbélébù gẹ́gẹ́ bí make Jésù ṣe peace. sọ He made peace. láti lè That's ṣe Ephesians ìlànà fún chapter 2 àlàáfíà. verse 15. All enmity was taken out of the way gbogbo ìṣọ̀tá nailed to the cross, la mú kúrò lójú ọ̀nà and he lákàn mọ́ made àgbélébù. peace. He Ó sì made bá wọn- peace. ó sì bá wọn ṣèpàdé So, àlàáfíà. Those who are children of peace have no enemy. gbogbo àwọn ọmọ human enemy. àlàáfíà wọn ò ní ọ̀tá nínú ènìyàn. They made peace with the gospel. They made peace. wọ́n bá ìrere dá àlàáfíà. Families where there are crises, they make peace. wọ́n máa ń ṣèpàdé àlàáfíà pẹ̀lú ìrere àti pẹ̀lú gbogbo ènìyàn. I was talking of South Africa the other time. òun sọ̀rọ̀ nípa If God did not touch the heart of orílẹ̀-èdè yẹn nígbà kan. late Nelson Mandela, tí ìbá ṣe pé ọlọ́run fọwọ́ tọ́ ọkùnrin tí he wọ́n had dárúkọ yìí. not reconciled with God, tí ò bá bá ọlọ́run làjà he would take vengeance on the Ìbágbẹ̀san. whites. á gbẹ̀san lára àwọn ènìyàn. He forgot. ó gbàgbé He rẹ̀. was in prison for 20, how many years? Eh? ọdún mẹ́tàdínlọ́gbọ̀n ló fi And ṣe those who in prison were still alive. àwọn tó sì gbé sẹ́wọ̀n sì wà And he láàyè took no vengeance kò on sì anybody. gbẹ̀san lára ẹnikẹ́ni nínú wọn. You can compare his government with Robert Mugabe, late Robert Mugabe of Zimbabwe. bóyá ká fìjọba How rẹ̀ he wí tẹ́tí tí tortured wọ́n dárúkọ whites. yìí How he draws white. bó Today, ṣe fìyà jẹ àwọn aláwọ̀ funfun. South Africa remains the greatest economy. Tẹ́ bá lọ South Africa. pé ẹ ètò wá ọrọ̀ Nàìjíríà. ajé àwọn ará ibi tí wọ́n dárúkọ yìí Tó ètò gbọ́. ọrọ̀ ajé wọn ti rú gọ́gọ́ sí Ṣé i. kì í ti ṣe Britain o? Kò ní fẹ́ wá lè. I'm not talking of Because Britain. everything works. Kí mo ló ṣẹlẹ̀? Mo bá lọ South Africa. Omi wa, everything works. pé gbogbo nǹkan dúró bó ṣe yẹ kó dúró. Mo
ní ẹni tí mo ló kọ̀wé yẹn tó sọ pé no forgiveness, that is why no future. mo ṣe ń sọ̀rọ̀ nípa ìwé tí wọ́n kọ lẹ́kùn pé forgiveness, kò sí ìdáríjì no what? kò sí ọjọ́ ọ̀la O lọ́jọ́ ọ̀la, you have no future. o lọ́jọ́ ọ̀la. No Ìdílé future. ìdílé tí àwọn bá ti dáríjì, ìdílé yẹn ò lọ́jọ́ ọ̀la. Any family that is Ìdílé not ibi tí forgiven, ẹ̀tanú bá ti wà, they have sí no. ọjọ́ ọ̀la. Any family Ibi tí wọ́n bá ti ń sọ pé ẹni yẹn gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, With ó prejudice. gbọ́dọ̀ jìyà rẹ̀, ó gbọ́dọ̀ Where jìyà you rẹ̀. insist A jẹ́ pé that gbogbo somebody wa yìí ló must máa be jìyà ẹ̀ṣẹ̀. punished Ṣé ó for máa his- jìyà ẹ̀ṣẹ̀? will you be punished for Ṣé kọ́lọ́run jẹ́ for kó o your sin? jìyà ẹ̀ṣẹ̀? Do you want Mo béèrè. God to punish you for your sin? Kọ́lọ́run jẹ́ kó o jìyà ẹ̀ṣẹ̀. For God to allow you to suffer for your sin? Kí ni Jésù kú fún tí a bá ń What jìyà is the ẹ̀ṣẹ̀? purpose of Christ's Ẹni bá death? ti ń sọ bẹ́ẹ̀ If pé you are now suffering kò for tí ì sin, yí padà, ó máa jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. if somebody is now saying it's not yet changed, he must suffer for his sin, Ilé yẹn á dé eru kan yìí. that family will be rendered useless Kí mo ló máa. after all. So gbogbo ẹ̀yin ọmọ àlàáfíà, All ọmọ children àlàáfíà of peace, ló gbé ìrere lọ́wọ́ you are holding tí ẹ̀ gospel. lójú ìgbẹ̀san. You have no Torí ẹjọ́ eyes ọmọ of àlàáfíà, vengeance torí because pé you are ẹjọ́ children of ọmọ peace. àlàáfíà, You are children of ọmọ peace. àlàáfíà, The children of peace. àlàáfíà ni a fi tọ́ yín. The peace will guide you. Ẹ ti gbọ́ o. Àwọn ọmọ àlàáfíà ni o. Those are the Ó children of ní peace. àlàáfíà yín yẹn. Said that your Ilé ibi peace, tẹ́ ẹ bá ti dé, anywhere you step àlàáfíà into, yín á wọbẹ̀ your ní. peace will enter the place. Bíbẹ̀ jókòó, No matter àlàáfíà how wọbẹ̀. dark the place may be, You can remember, peace I used to say, will you can illuminate the remember, place. despite the fact that what Lot was saved by grace, by pé grace, oore by ọ̀fẹ́ la fi grace, gba lọ́ọ̀tì by là. grace. Oore ọ̀fẹ́. And he pleaded that God let me go to the land of Swan. Ó And Swan bẹ̀ was in pé kó jẹ́ kóun lọ darkness sí Suari. because of Lot. Torí ilẹ̀ Light òkùnkùn sí ní broke ilẹ̀ Suari. up in that town. Ìmọ́lẹ̀ tàn sí Suari. Wherever you go, light will break forth. Ibikíbi tó o bá lọ ìmọ́lẹ̀ á máa bá ọkọ̀ wọ́rìn. Torí ọmọ àlàáfíà ni. Because we are children of peace. Kó Jésù ló ń gbé bẹ́ẹ̀. Even if Satan Ìmọ́lẹ̀ dwells àwọn there, ọbẹ̀. the light, Àlàáfíà show. wọ bẹ̀. the place, will be Tíbẹ̀ bá filled ń with dàrú kó o peace. tó dé. Tó If bá there ti wọ bẹ̀ are torí ọmọ confusion àlàáfíà before ni you ọ. get there, Ètò á wà ń the bẹ̀. moment you get there, there will be peace. Kí mo ló máa wà ń bẹ̀? Kí mo ló máa wà ń bẹ̀? There will be orderliness. Fọkàn ẹ balẹ̀. Calm down. Ìrírí àlàáfíà ló wà lọ́wọ́ wa. Gospel of peace is what we are holding. Àlàáfíà là á fi tọ́ yín. Be guided by Mo lọ́ máa fi peace. tọ́ yín o. Ẹ ò torí pé ẹni ayọ̀ ìrere Because you have the joy of the gospel. ọmọ àlàáfíà ni yín. And you are children Ẹ of jẹ́ kí lè peace. yé yín. Understand thee. Olórí àlùfáà wa Our high priest, nígbà tọ́lọ́run ní kí ni ìbéèrè rẹ̀ when God was asking him what is tó your request, béèrè fún wa tó ga jù the greatest thing ní he requested for àlàáfíà us is kí ni mo pè é? peace. Psalm 118 Orin Dáfídì orí verse 25 kejìdínlọ́gọ́fà 26. ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n sí kẹrìndínlọ́gbọ̀n. tó ayé rẹ̀ ò lè dàrú. Your life cannot be too hard. Shalom means Àlàáfíà you túmọ̀ are sí reading, you are reading. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. àfíà Bring down peace. rán àlàáfíà. Peace. Peace involve healing of the mind, Àlàáfíà túmọ̀ sí healing of the body, ìmú ọkàn lára dá, ìmú ara lára forgiveness dá, of sins, ìdáríjì ẹ̀ṣẹ̀, eradication of sins. ìparẹ́ ẹ̀ṣẹ̀. Whatever is evil will depart. Gbogbo ohun tó bá ti jọmọ́ Ṣé ẹ rí èdè ibi yẹn? a ṣe gáfárà that language. Gbogbo èpè tí wọ Ọlọ́run ṣẹ́ All the causes lórí ènìyàn of God upon man. ní Genesis orí kẹta. Genesis chapter 3. Rán àlàáfíà dípò rẹ̀. Send peace Let instead. shalom overcome causes. Kí àlàáfíà kó borí ẹ̀ kó borí Ẹ̀kún ò ní ẹ̀. jà lórí ayé yìí. Cause we no more reign over your life. Nǹkan tó lórí àlùfáà lọ tọrọ lókè. That is the request of the high priest. Gbogbo ẹ̀gún tó wà lórí ilẹ̀ yẹn. Every causes upon the Kì í ṣe land tiẹ̀ mọ́. is not for you, Mo ní kì í ṣe. not for me. Mo ní kì í ṣe. Tó o bá gba Jésù, o lè If máa you don't accept parapọ̀. Christ, you may be you have Ṣùgbọ́n part in it. Jésù tọrọ fún gbogbo àwọn tó bá ti wá sọ́dọ̀ rẹ̀. Jesus Thank requested God. for everyone that come unto him. Gbogbo èpè that ìnira believe tán him. ló máa bá obìnrin. Every Nínú causes Genesis orí kẹta, kò of ní Genesis kọ́ chapter wọ́n rìn. 3 will never be Ilé your ìtàn ló máa bá companion. ọkùnrin. Ẹ ní jó oúnjẹ ìpọ́njúmọ́. You will never Ẹ ní eat jó oúnjẹ the food ìnira. of affliction. Àrùn tó tẹnu ẹ̀ jáde, lùkúlùkù tó tẹnu All ẹ̀ the jáde, sicknesses kò and ní bá yín diseases kọ́ that wọ́n rìn. emanate from the soil will never be your companion. Nǹkan tí Jésù lọ béèrè lọ́wọ́ Ọlọ́run. That is the request of
Christ from God tí a for fi us. gbé ẹbọ sórí ìtẹ́ lókè. That is why Tó the ní ó máa bá wọn tó bá sacrifice gbà. attached to the horn of the altar. ìgbà tó dẹ̀ jíǹde kú òun And náà after his resurrection, tó wà àárín àwọn ọmọlẹ́yìn. enter into the midst of the èdè disciples. àkọ́kọ́ tó lò The first language, ẹ̀yin ọmọ Ọlọ́run mọ̀ kí ló sọ láàrin àwọn ọmọlẹ́yìn. àlàáfíà fún to yín you. àlàáfíà Peace fún to yín. you. ó ní mo tún lẹ́ẹ̀kejì. I repeat, Peace ẹ̀ṣẹ̀ to you. ẹ̀ṣẹ̀ ló ń ba àlàáfíà jẹ́ ẹ̀ṣẹ̀. it is sin tí a that bá ti fún nullifies ẹ̀ṣẹ̀ sin. kúrò rúdurùdu á wà. If ẹ̀ṣẹ̀ ẹni tí ẹ sin bá remains, foríjì. there will be confusion. Whoever you forgive, Let sin Forgiving go them. out of the way. kí ẹ̀ṣẹ̀ kúrò And let there lójú be ọ̀nà. peace. Kí àlàáfíà Let kó there jọba. be peace. Kí àlàáfíà kó Let there jọba. be peace. Kí àlàáfíà kó gbilẹ̀. Ó wá súnlẹ̀ olórí àlùfáà ni wa. He gave us So if I'm addressing you this blessing of the morning, high priest. I'm giving you facts and figures. I'm not a motivational speaker. I'm directing my Mi kì í ṣe àwọn tó prophetic máa ń message sọ̀rọ̀ to láti you that as you go out, ènìyàn kan ní you jẹ́ go out with peace. Amen. You go out with joy. Amen. Jáde pẹ̀lú ayọ̀ àti And look at the ìdùnnú. Bible and foundation. You go out with joy. Amen. Let me complete the lecture. Jẹ́ kí n parí ẹ̀kọ́ yìí. All mountains, peace shall break into sin. Òkè kéékèèké àti Amen. làwọn abúsórí níwájú rẹ̀. It was when the Israelites were coming out of captivity. Ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì ń jáde láti ilẹ̀ ìgbèkùn wá. The prophecy I'm reading in Isaiah 55 talks of the coming out of the captivity of Israel. Àsọtẹ́lẹ̀ tí à ń kà nínú ìwé Àìsáyà orí karùn-ún-lé-láàádọ́ta yìí ó ń sọ nípa ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì á máa jáde kúrò ní ilẹ̀ ìgbèkùn. And the book of Zechariah Ìwé Sakaraya confirmed the moving out of Israel, the first batch that moved out under Ezra from the captivity, and they are moving to the land. ìwé Sakaraya wá Under fìdí rẹ̀ that múlẹ̀ decree Àwọn ìjì àkọ́kọ́ of tó kọ́kọ́ King jáde. Cyrus. lábẹ́ àṣẹ So ọba I will read ọba those Kírúsì. areas for you to see that what God said, He did it. Màá kàn fìdí eléyìí múlẹ̀ pé ohun tí Ọlọ́run sọ ó ṣe é. In Zechariah chapter 4, Ìwé Sakaraya orí kẹrin verse 7. ẹsẹ̀ ìkeje rẹ̀. Let's join it. ta ni ìwọ òkè ńlá ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú Sèrúbábélì òun ó sì fi ariwo mú òkúta téńté orí rẹ wá. Ó ti tó. Ìbá àṣòkúta téńté, Be he ìbá àṣòkúta ńlá, a big stone or small tó ní stone Ísírẹ́lì ò ní padà sílẹ̀ ìlérí nígbà náà. that said Wọ́n ní Israelites ọkàn ẹ̀ will balẹ̀ not go Sèrúbábélì. there. He said, Ìgbà tí ọ̀tá lọ Zerubbabel, fẹjọ́ calm sùn, down. ó di pẹ̀tẹ́lẹ̀. When enemy went to report there, God told them, you become a plain. Àkọọ́lẹ̀ Ọlọ́run lórí ayé rẹ. The Gbogbo plan of ìpinnu God tó for bá your ní kò life. ní ṣe yóò Anyone di that said pẹ̀tẹ́lẹ̀. it will not come to pass Amen. will become a plain. Gbogbo tó bá narí sókè sí ọ Anything- yóò di pẹ̀tẹ́lẹ̀. Amen. Against you will become a plain. Láti wá fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. To confirm that. Kírúsì tí wọ́n rán King Cyrus that was saying pé kó pàṣẹ kí wọ́n padà lọ léyìí. that he should make a decree for their returning. Láti Isaiah 44 Right from Isaiah chapter 44, ẹsẹ̀ bíi méjì tó kẹ́yìn the ló ti bẹ̀rẹ̀ sí í pọ̀fọ̀ last lórí two Kírúsì. verse, he was Pé mi mo yàn ọ́, blessing Cyrus. that òjíṣẹ́ I mi choose ni you. ọ́. You are my servant. Gbàtọ́ wá lórí 45 When he got to chapter 45, àti fi ṣẹ̀kọ́ àwọn mẹ́tẹ́ fi kọrin sí wa létí. it's one of our sons. Ẹni òróró rẹ̀ rí mú. I'm his Ó anointed ní ọwọ́ ọwọ́ ọ̀tún mi mú. my right hand. Bàbá yóò Olùṣègùn orílẹ̀-èdè níwájú mi yóò tún àmúre ẹgbẹ́ àwọn ọba. Yóò fún mi ní ìṣúra àti ọ̀rọ̀. Ilẹ̀kùn ire kó máa ṣí níwájú mi. Èyí tí a kì yóò lè tì. jẹ́ kí n fi ẹsẹ̀ tí kò lè rí. Let me support that with some Bible verse. Isaiah 45 1 Isaiah. and 2. Thus says the Lord to his anointed, Yes. the Cyrus, whose right hand I have held, Yes. to subdue nations before him. Yes. And I will unarm and unguard the loins of kings. Wo gbogbo ohun tán fi ṣàgbára All their power. tó bá jẹ́ èèyàn ló lóun lágbára. If this man is saying, Ó ní that màá power- sọ́dà lá agbára. Amen.
máa sọ́dà láì lágbára. I will render Amen. power impotent. gbogbo ohun tó fi ń ṣagbára máa sọ́dà láì All lágbára. their, all what they are used as their Máa source tú of bẹ́ẹ̀lì power, tì wọ́n. I will remove máa their gbé belt. agbára. I will render their power useless. So, agbára kẹgbẹ́ra tó bá lò á dìde sí ọ olúwa yóò Any sọ́dà power- láì lágbára. Amen. God will ta ló put máa them sọ́dà down. láì lágbára. Who will render Olúwa. powerless. jùlọ a máa bá ọ. Amen. God will follow you. ẹ máa bá ọ kọ́ wọ. Holy Spirit will Amen. accompany you. ọlẹ́ ẹ máa bá ọ kọ́ wọ. Holy Amen. Spirit will accompany you. I will go before yóò you ti gbọ́. and level the mountains to make the crooked places straight. I will break in I pieces. will level every mountain. Pé gbogbo òkè ni màá sọ di pẹ̀tẹ́lẹ̀. má bẹ̀rù òkè. Don't afraid of any mountain. dúró ti òkè yóò di pẹ̀tẹ́lẹ̀. Stand with that mountain, it will become orúkọ a place. jésù níwájú òkè yóò Call di the pẹ̀tẹ́lẹ̀. name of Jesus orúkọ before jésù any níwájú mountain. wàhálà yóò di Call pẹ̀tẹ́lẹ̀. the name of Jesus before any problem, it will become a plain. sẹ́kọ̀ọ́ yé wa. Do we understand? mo ní kí n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ kí n má Just kẹ́ka to ẹsẹ̀. confirm that. so àwọn tó ń sọ fún olúwa ṣe bó ṣe wí. Those that God informed them, he eléyìí did tó ń it. sọ fáwa náà yóò ṣe bó ṣe wí fún What wa. is telling us today, he will do it as mo ní yóò well. ṣe bó ṣe wí fún wa. He will do Isaiah as he 40 has said. verse 4. Isaiah 40 verse 4. Ìwé Ẹ̀sáyà orí ogójì ẹsẹ̀ kẹrin. verse 4. bàtà gbogbo òkè ńlá àti òkè kéékèèké ni a ó rẹ̀ sílẹ̀. torí aránjò àánú níṣẹ́. Because John was sent an àwa errand, náà ń jíṣẹ́ olúwa lọ. and we are confessing the, à ń the lọ word of kéde God ìrere now. afẹ́ mú We ìtẹ́lọ́rùn are ṣẹ preaching the láyé. gospel to fulfill the plan of God. in the gbogbo world. òkè ńlá yóò di pẹ̀tẹ́lẹ̀ Therefore, every níwájú. mountain must be pulled down before us. 49 Isaiah verse 11. Then Ìwé fẹsẹ̀ Ẹ̀sáyà orí kọkàndínláàdọ́ta ẹsẹ̀ kọkànlá. mo máa ń ka bíbélì so mo máa fẹ́ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. èmi ó sì sọ gbogbo àwọn òkè ńlá mi wọ́n ní di ọ̀nà a ó sì gbé ọ̀nà òpópó mi wọ́n ní ga. ṣé o ti gbọ́ gbogbo ibi tẹ́ ẹ rò pé kò sọnù. Every places where àwọn you kan ò think rí bí there's kọjá no èyí ó way. kọjá láì farapa. Some people may not be able to pass through, but we pass ní èdè through tẹ́mi máa on ń tẹ̀ mọ́ mi her, létí. like the whole language Holy Spirit ojú is. bá pa ayé ojú ò ní pọ́n. If the one Amen. you will not be afflicted. ojú ò ní pọ́n. You will not be Amen. afflicted torí àtẹ̀rà wá padà. because we've been redeemed. Jésù sanwó ìràpadà. Jesus paid the Ó price ti gbé wa of kúrò lórí redemption. àtẹ. We are no more on the counter. ó fún wa ní ìrere ayọ̀. Gave us the gospel of ó joy. sọ wá di ọmọ We àlàáfíà. become children of peace. tí a bá ti ń wá àlàáfíà As we are seeking tí a ń kéde peace, àlàáfíà we proclaim peace. ọ̀nà yóò là fún yín. Amen. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke Hallelujah. hallelujah. jẹ́ kí n parí ẹ̀ sí Isaiah 35 1 to 2 Isaiah chapter 5 verse 1 and 2. and verse 10. Àti ẹsẹ̀ ìkẹwàá rẹ̀. The wilderness and the dry land shall be glad. lórí torí pé à ń mú Jésù bọ̀ láyé Because Jesus torí is pé coming to the ìròyìn world. Jésù wọnú ayé wa Because the àwa náà ń story mú of ìrere Jesus lọ is alive. Therefore we are taking out the gospel. gbogbo ibi àwọn tí ayé wọn gbẹ Olúwa yóò All múnú those wọn dùn. who Amen. God create joy tó o bá in bá them. ìjẹ́ wá bí láàárọ̀ yìí, ayọ̀ ló bá lọ Come ní here láàárọ̀. with Amen. joy. You go home with joy. Ọlọ́run rí ayé gẹ́gẹ́ bí aginjù. God see this word ó as ń gbé wilderness. Jésù bọ̀ tó máa múnú But yín he's dùn. bringing Jesus. So and ìrere ló making mú you wá happy. ayọ̀ ló mú wá Gospel, he brought ayé joy. yóò ní dahoro. Amen. Kò sógun wá ní. tó bá dẹ̀ ti mú ayọ̀ wá Once ní ti He tàn brings náà the joy. ẹ̀ tàn náà ní títàn Amen. náà you will shine. ní rírúwé ẹ̀ rúwé Amen. Blows up. torí a máa rọ̀jò léyìn lórí. Because he will pour in upon ní you. ti tàn náà ẹ̀ tàn náà. Amen. You will shine. ẹsẹ̀ kẹwàá jẹ́ ká parí ẹ̀. And the ransom of the Lord shall return. gbogbo àwọn ẹni ìràpadà Olúwa yàtọ̀ sí pé ẹ̀ ń jáde The lọ ransom ẹ̀ of the tún Lord. padà lọ lé ògo níkẹyìn ayé. Amen. Out, And you come will to not Zion. ìjáde wọn níbí ni pé ń kó wọn láti aginjù ayé ń kó wọn lọ sí Síónì. They are going out here is that he took them out of the Onígbà méjì. wilderness of the world ẹ̀yin of náà lọ Zion. láti kéde ẹ̀ ń lọ láti Now you are going to orílẹ̀-èdè preach dé the orílẹ̀-èdè gospel
moving from ayọ̀ one lẹ́ẹ̀fẹ̀ place to jáde. another. Amen. ayọ̀ lẹ́ẹ̀fẹ̀ jáde. Amen. ayọ̀ lẹ́ẹ̀fẹ̀ jáde. You will go out with Amen. gbogbo òkè yóò di pẹ̀tẹ́lẹ̀ Every níwájú. Amen. place ayé before tó you. gbẹ tẹ́lẹ̀ olúwa The yóò light bomi shall rí. Amen. ayé yìí yóò tànná. Your Amen. light will ayé shine. yìí yóò rúwé. Amen. bí ẹ ṣe ń fa ayọ̀ jáde As you are ayọ̀ going out with lẹ́ẹ̀fẹ̀ joy, padà wọlé you ní kẹyìn return. ayé. Amen. ayọ̀ lẹ́ẹ̀fẹ̀ padà wá sí Síónì. Amen. Zion with joy. ṣé bíbélì yé wa Do we bẹ́ẹ̀? understand the Bible? ẹ máa kà àwọn ẹni ìràpadà. And the ransom of the Lord àwọn ẹni ìràpadà. The shall àwọn return. tí a ti wọ ẹ̀ṣẹ̀ wọn. Those whom they are àwọn sin tí a have ti been washed máa away. ríra rẹ bẹ́ẹ̀. o See yourself tóbi that o way. sí lórí You are àtẹ. very great. You are no more on the tó counter. bá ti gbọ́ pé èṣù ń ṣèpàdé lé wọn lórí. When you are hearing kámẹ́rà that Satan is kò holding kàn ẹ́ àbí yẹn kàn upon ẹ́. people, that is none of your own business. yes And come to Zion with singing, bẹ́ẹ̀ni and everlasting joy shall be upon their heads. ayérayé yóò máa bá kọ́ wọlé. Amen. mo láyọ̀ ayérayé yóò máa bá kọ́ wọlé. Amen. We are complete. They shall obtain joy and ó gladness. ní ayọ̀ Amen. ó ní inú dídùn. Amen. And sorrow and sighing shall flee away. ìbànújẹ́ àti ẹkún àti ìró ìbànújẹ́ yóò bá kò ní bá ọkọ wọlé. Amen. mo lá kọrin fi kọrin lẹ́ẹ̀kan yẹn ti dé tàtijọ́ ó ti dé tàtijọ́ It's of old. a ti sọ yẹn sẹ́yìn That one has been thrown yẹn ò away. ṣe ìrìn àjò tí ní It's not our journey anymore. shout hallelujah. Hallelujah. 54:10 54:10 54:10 Ìwé Àìsáyà orí kẹrìnléláàádọ́ta ẹsẹ̀ ìkẹwàá. 54:10 Orí For kẹrìnléláàádọ́ta though the ẹsẹ̀ ìkẹwàá. mountains shall depart, and the hills be shaken and removed, yet my love and kindness shall not depart from you. òkè ńlá òkè kékèké ló máa sá lọ The great ṣùgbọ́n and ojú small èrè olúwa yóò máa mountains bá are yín kọ́ wọlé lọ. Amen. favor of God we are tí mo complete. sọ lórí yín yóò ṣẹ mọ́ yín. Amen. You will come to pass upon you. I will stop here this morning. ṣùgbọ́n ọ̀rẹ́ mi kì yóò fi ọ́ sílẹ̀. oore mi yóò My fi goodness will never leave you. let us pray. Ẹ jẹ́ ká ká olúwa ṣe o. máa sọ wá di Father, we ọlọ́rọ̀ make us a billionaire. tí o mo gbàgbọ́ nísìnyí báyìí pé a ti dọlọ́rọ̀ ní tòótọ́ We have bí a faith ti that we have dọlọ́rọ̀. become millionaire truly. bílíọ̀nìà A ti di ọlọ́rọ̀ púpọ̀ ní ọlọ́rọ̀ rẹpẹtẹ ọlọ́rọ̀ rẹpẹtẹ. A billionaire. jẹ́wọ́ bẹ́ẹ̀ jẹ́wọ́ bẹ́ẹ̀. Confess like that. pé bá a ti ń lọ As we are going, bá a ti ń lọ láti bí ní ìsinsìnyí àwọn As we igi are igbó á going bẹ̀rẹ̀ now. sí ní satẹ́ níwájú wa àwọn òkè á máa yọ fúnra ara wọn wọn á máa The yọ mountain will be melt. bóyá ilé For ètò us. ga ni tàbí òkè kéékèèké Whether mountain or hill. wọn á máa de pẹ̀tẹ́lẹ̀ níwájú There will wa á be a máa gborí wọn playground. kọjá. olúwa wa Our Lord. bàbá mi máa dúpẹ́ lọ́wọ́ Lord, we yín thank o you. a gbé orúkọ We yín ga o exalt your name. lórúkọ jésù olúwa gba ọpẹ́ wa Accept our praise. lórúkọ jésù olúwa gba ìyìn wa Accept our praise. ọkàn wa balẹ̀ nígbà tá a rí ètò tẹ́ ẹ ní fún wa And we know your plan tá a for dẹ̀ us. mọ́rú bàbá tá a ní And we know the kind of father we pé have. kò sí ohun tó lè dí ìwọ ọlọ́run Nobody lọ́wọ́ can hinder pé you. ètò yìí á ṣẹ This plan will be fulfilled. títí joseph bá ṣẹ Once the Joseph's own fulfilled. tí ọlọ́run sọ pé á dé orí God àga said, if we got to a tí àwọn very kan higher kóra place, wọn jọ tán ní ẹ jẹ́ ká wò bí àlá rẹ̀ yóò ṣe wá sí ìmúṣẹ dream will come to tí pass. àlá yẹn dẹ́ wá sí And the dream ìmúṣẹ come to pass. torí pé ọlọ́run wà ń bẹ́ẹ̀ Because God is there. bàbá torí pé ìwọ náà wà nínú ètò ayé wa The plan of our ọkàn life. wa balẹ̀ pé àwọn ètò We are rere rest yìí assured that this good plan. pé àwọn ètò dídá àwọn ètò gíga this yìí pé á wá sí higher ìmúṣẹ plan will come to lórúkọ pass. jésù olúwa gba ọpẹ́ Father, fún wa. Amen. ògo ni forúkọ Glory yín to ọlọ́run God. ògo ni forúkọ Glory yín be to ọlọ́run God. bí a ti ń lọ As we lówùúrọ̀ are yìí going this morning, a béèrè fún orí we ọ̀fẹ́ request for the grace. ká máa gbé bí ọmọ bàbá ní tòótọ́ We should be dwelling like a son to the orin father. táwọn akọrin kọ fún wa yẹ The song of the choir. ó ní bàbá mi jẹ́ ọlọ́rọ̀ My father is ní wealthy. ohun ti ilẹ̀ ní ohun ti ilé Land and the ó house. ní èmi ní àrólé And rẹ̀ the heir of my fathers. òun náà náà ń tọ́ fún wa yìí That's àwa náà what gbọ́dọ̀ we mọ̀ need pé to know. àrólé ni Because wá so that we are àrólé ni heirs wá ká máa gbé of gẹ́gẹ́ our bí father. àrólé That we orí be dwelling ọ̀fẹ́ like a heart, the tí grace. èyí á fi rọ̀ wá lọ́rùn lórúkọ The jésù covenant olúwa with God, dálé wa God lórí will do it on us. tí àní máa wora wa bí That will not ìlérí be
limit ourselves. tí àní máa sọ wípé ẹni ìtẹ̀mọ́lẹ̀ ni wá o. We are lórúkọ Jésù Olúwa ràn wá lọ́wọ́. Amen. lórúkọ Jésù Olúwa ràn wá lọ́wọ́. ògo ni forúkọ yín Ọlọ́run. ògo ni forúkọ yín Ọlọ́run. Glory be to God. bá a bá ti wá ń jẹ́wọ́ rẹ̀ tá As we ń are gbé confessing bẹ́ẹ̀ it, lórúkọ Jésù Kristi Father, bẹ́ẹ̀ ni kó máa rí so fún wa. let it be for us. ẹ ti kọjá ìdìbàjẹ́ o. Amen. ẹ ti bọ́ sínú ògo rẹ̀. You have gotten to your glory. a ò ní padà rí ìdìbàjẹ́. Amen. Jésù Again. Kristi Jesus Christ. Olúwa wa. Amen. Thanks. ní orúkọ Jésù Olúwa ẹgbẹ́ yín. Amen. Amen. à ń lọ lẹ́bàá We yìí are lọ́wọ́ going. sí wa lọ. Amen. olùkọ́ ọ̀rọ̀ náà tí a ti The rí blessing lálẹ́ of the yìí, word. a fi máa pọ̀ sínú ayé wa kó máa parẹ́ ní Amen. Amen. orúkọ Jésù kò máa rí bẹ́ẹ̀ o. Jesus' name. Kristi Olúwa wa. Amen. Our Lord. Amen. ọkọ̀ tẹ̀mí mọ́. Amen. ó wà pẹ̀lú wa. Amen. Jesus. ìgbà títí láéláé. Amen. Praise the Lord. Hallelujah. Hallelujah. Hallelujah.